àgbàlagbà tó fẹ́ ṣe bí ọmọdé ọjọ́ orí ò ní jẹ́. Ọmọdé tó fẹ́ ṣe bí àgbàlagbà ọjọ́ orí ò ní jẹ́ bákan náà. Lákàyè mélòó ló ní láti fi control lórí throne yìí? Ó ti sure jù pé tí n bá dàgbà tí mo dògbó, you become the king of this town. Right? Ọmọdé ni ẹ́, mi ò ní jẹ́ kó pa ẹ́ fún mi. Baba. Yes. Do you know promise is a debt? I know. Ẹ má déhùn ṣe o.